kú nílé òyí ẹ̀yìn ìyàmì. Mo kí wa nínú ilé aláyọ̀ yìí. Fún àǹfààní ẹ̀yìn tí ẹ wò mí ní ìgbà àkọ́kọ́. Ojú tẹ̀ fi ń wò mí ojú náà ò ní fọ́. Ojú tẹ̀ fi ń gbọ́ mi ìrètí náà ò ní di ire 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 la máa fi gbọ́. Orúkọ mi ni Dr. Abiz Abolade. Mo kí wa pé káàárọ̀ ìkásàn-án ìkàlẹ́ níbikíbi tẹ́ ẹ bá ti ń wò mí. Kí ni mo mú wá fún wa lénìí fún àwọn ọkùnrin tá à lè ṣe déédé lọ́dọ̀ aya wa? Ló jẹ́ pé ìyàwó wa wọ́n fẹ́ràn kán máa cheat wa. Bàtà bá gbìyànjú iṣẹ́ yìí, tá a gbìyànjú iṣẹ́ yìí tá a lò, ìyàwó yẹn gan mọ̀ pé Ọlọ́run bẹ̀. Gbogbo ìta ń ṣe tá a bá ti ṣe kan tá a máa sùn lọ. Láyé tí mo fọwọ́ gbé kinní yìí tí ò ní dìde mọ́. Ìyẹn ti kúrò bẹ́ẹ̀ o. A lè nípa obìnrin wa sùn ká bá dájọṣepọ̀ kó wá tó bí ìṣẹ́jú méjì ká wá da omira. Ó ti yé yín, èèyàn ò ní sí níbẹ̀ mọ́. Ká bá gbìyànjú iṣẹ́ yìí, kò ná wa lógún rárá, kódà kò ná wa ní wàhálà. Ìyẹn fún àwọn ọkùnrin tá a lè ṣe déédé lọ́dọ̀ ìyàwó wa. Tóbìnrin bá lo iṣẹ́ yìí, ara rẹ̀ ó jí pépé. Tọkùnrin bá lò ó, gbogbo ohun tó ń jẹ́ mo bá ìyàwó mi lájọṣepọ̀ àti òbí tó ṣẹ́jú kan sí kejì, ọtí dákẹ́bẹ̀ẹ́ lẹ́lẹ̀ tí obìnrin yẹn gan ní gbádùn kan tí ó ń ṣe. Tó ti yé kí là lọ wá? Ẹ jẹ́ ká lọ wá ẹ̀pà kún àti bàrà àti káfúrà àti àlùbọ́sà áájù. Tó ti yé yín, bàrà, ẹ̀pà kún, àlùbọ́sà áájù àti kànáfùrù àti káfúrà. Ẹ̀pà kún, bàrà, káfúrà, kànáfùrù àti àlùbọ́sà áájù. Tẹ́rí bàrà yẹn jẹ́ ká gé kéékèèké ká wá gbogbo ẹ̀gúsí tó wà nú ẹ̀. A lè jẹ ẹ̀gúsí ni a lè fi síbẹ̀ jẹ. Tó bá wù wá, a lè dánù. Bàrà yẹn gangan là wá fẹ́ lò. A lè gé sínú ke 2.5 liters tó bá ti fẹ́ kó pọ̀ sí ni. A lè fi sínú ke 5 liters. Ẹ jẹ́ ká bomi sí i. A ti bomi sí i lẹ́yìn ọjọ́ kẹta. Ẹ jẹ́ ká máa lò ó. A lè fi ọtí kì í, kò sí aburú bẹ́ẹ̀. A tún fi ṣe dáadáa ni. Àwa tá a bá kí ń mutí, a lè fomi náà kì í. Ó dára gan. Ṣùgbọ́n tá a bá fẹ́ lò ó, kó máa jẹ́ ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Wọ́n la máa lò ó. Fún àwọn tí kinní yìí máa ń ṣe. Àkọ́kọ́ lò tá a kọ́kẹ́ bẹ̀rẹ̀ sí ní lò ó, ẹ jẹ́ ká jẹ́ ẹ̀mí, ó jẹ́ ẹ̀mejì. Bàbá lò bí àpèjúwe ká lò lọ́jọ́ Monday. Ká lò Friday. Ká tún lò ó. Ìyẹn ni jọ́ tá a bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní lò ó nìyẹn. Àkọ́kọ́ lò wá. Láti bẹ̀ ká máa lò ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Kí la máa fi lò ó? Òun ni cup tin cup. Ẹ̀rọ náà la máa fi lò ó. Cup kékeré náà la máa fi lò ó. Ẹ jẹ́ ká ṣe iṣẹ́ yìí, ó dára gan. Ọkùnrin lè lò ó, obìnrin lè lò ó. Tọ́bìnrin bá lò ó, ó máa jẹ́ ká obìnrin jí pépé ni. Àmọ́ ọkùnrin gangan tí ò lè ṣe déédé lọ́dọ̀ aya rẹ̀, kò ní iṣẹ́ yìí dáa fún. Ẹ má gbàgbé láti ṣí àwọn fídíò yìí. Bá wa like fídíò yìí, bá wa share káàkiri. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, ara ń fájú. Ẹ bá fẹ́ pè mí, ẹ pè mí sórí nọ́mbà mi. Tọ́ ẹ pé nǹkan tí mo sọ yìí tí ò bá yé yín bẹ̀, ẹ béèrè lọ́wọ́ mi. Ẹ pè mí sórí nọ́mbà 080-39-336-675 tàbí 080-53-13-31-42. Orúkọ mi ni Dr. Abiz Abolade. Ire o.